kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo pé a kú àyájọ́ èdè abínibí tòní. Àwa fẹ́ kẹ́ mọ̀ wípé àyájọ́ èdè abínibí kì í ṣe ayẹyẹ ọdún ẹyọ kan àbí kí lẹni mo sọ. Bẹ́ẹ̀ni. Ohun tó yẹ kí á mú lọ́kùnkúndùn gẹ́gẹ́ bí ẹ̀yà ó ní èdè abínibí wa torí pé èdè ẹni ni kí ni o. Òun náà lè dé ẹni, òun ìjánu ẹni, òun ìdánimọ̀ ẹni. Àwọn onígẹ̀ẹ́sì àní identity. Ẹ bá ti gbé díẹ̀ nù mí ti mọ̀ wípé Yorùbá ni mí. Nǹkan tó wá burú ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kí wọ́n wá ní ọ̀sọ̀rọ̀ láwùjọ kan ní I'm sorry, can I speak English please? Èèbó tí wọ́n sì ń fọ́ ọ̀hún rèé. Èèbó ọlọ́fadà ní bí àṣà bàbá Fálétí. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ọ̀fadà kò sí bẹ́ẹ̀ ṣe lè sàtó ẹ̀ pa òkúta ni. Ilé tí a fi wá sọra wa di ewé àràgbá tí ó sì lé ọ̀nà ògbá tí ṣe ewé àràgbá. Ẹ jẹ́ á mú èdè tiwa ká mú lọ́kùnkúndùn ká máa ṣe kí ni o ká máa sọ èdè Yorùbá torí wípé èdè ẹni ni ìdánimọ̀ ẹni. Pẹ̀lú wí Olúbùkọ́lá ó kú ohùn. Ṣé o ti rí nǹkan kan tún wà tí ó dàbí pé bóyá ó tún máa ń rú àwọn èèyàn lójú tá a bá ń sọ̀rọ̀ nípa èdè wa. Ohun tí ó máa ń rú ọ̀pọ̀lọpọ̀ lójú láwùjọ òun náà ni wípé àyájọ́ ọjọ́ èdè lágbàáyé ìyẹn ni a mọ̀ sí Mother Tongue Day tí ó jẹ́ February 21 ọjọ́ 21 oṣù kejì nínú ọdún ni. Ṣọwárí míì tí wọ́n ń bọ̀ ìyẹn jẹ́ àyájọ́ ọjọ́ àṣà lágbàáyé. Ìyẹn di inú oṣù karùn-ún ọjọ́ 21 òun lòun náà ọjọ́ 21 làwọn méjèèjì ṣùgbọ́n títí àṣà ọjọ́ 21 oṣù karùn-ún títí èdè ọjọ́ 21 oṣù kejì lòun náà. Kò yẹ kí a máa dàpọ̀. Àṣà yẹn ni wípé a fẹ́ gbàgbé orísun wa. Ṣé mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní odò tó bá ti gbàgbé orísun rẹ̀ dandan ni kò gbẹ. Ká má bàa gbàgbé orísun wa, ìmúra wa, ìjẹun wa, ìwọṣọ wa, ìrìnsí wa, ìṣesí àti ìhùwàsí ìyẹn ló ní ṣe pẹ̀lú àṣà. Ṣùgbọ́n títí eléyìí tí à ń ṣe lónìí èdè ni tó jẹ́ wípé ibikíbi tá a bá dé ká má ti ju èdè wa. Gbogbo wa náà la mọ̀ wípé ikán kò tijú àwọn ọmọ lérí. Bẹ́ẹ̀ni èèrà ìtìjú ẹ̀ ń gbìlànà. Alápáǹdẹ̀dẹ̀ rèé tìjú àfòjú gbangba. Kí ló wá ṣe wá? Àwa dáwùjọ àwa ní I'm sorry, I can't even speak Yoruba, you know, I'm used to speaking English language. Permit me to speak English. Irọ́ náà sì gbogbo rẹ̀ fẹ́rẹ̀ fẹ́tẹ̀ ìwé irọ́ ni. Torí náà nǹkan níta bá ní báyìí, òun náà ló yẹ ká gbé lárugẹ. Òun làánà ní, ẹja náà ní níta ní, aṣẹ́gìtà tẹ́ rí hùn, iná ní èpò ògì. Èdè wa. Ìṣẹ̀dálẹ̀